أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد ada ọpẹ́ tí ọ̀pọ̀ fún Ọlọ́run àtọrọkẹ́ rẹ̀ ìgẹ́ rẹ̀ fún Ànábì Muhammad akí gbogbo aláwẹ̀ ọlọ́kùnrin aláwẹ̀ lóbìnrin assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ẹ kú iṣẹ́ ládàá o ọlọ́mọdé oṣù wa ṣe Ọlọ́run á gbà lọ́wọ́ wa zikiri tèní tá a máa fi súnmọ́ Ọlọ́run tá a máa fi rántí Ọlọ́run tèní owó tún máa fi dáa ju tàná wa lọ Ọlọ́run gbogbo ìgbà tá a bá ń jí sáyé tá a bá ń lálẹ́ Ọlọ́run jẹ́ ni owó máa lóore jà náà wa lọ láti tóbi wọ Ọlọ́run azikiri kan yòókù nínú àwọn bíi mẹ́rin tí wọ́n máa sábà tẹ̀léra wọn àti sọ mẹ́ta ń bẹ azikiri mẹ́rin ni wọ́n tá nábì kí wọ́n ń pé àwọn ní baqiyatu solihat àwọn ní nǹkan tí máa ń ṣẹ́kù tó lóore nígbà tí èèyàn bá sí mọ́ Olúwa ló sọ nínú al-Qur'an nínú suratul Kafi pé almal ṣẹ́rí kí èèyàn lówó kówó náà pọ̀ kó ní dúkìá walbanuna kọ́ dẹ̀ bímọ lémọ zinatul hayati dunya dúdú ẹ̀ pátápátá ẹ̀ṣọ́ ayé ni dúdú aláfẹ́ lówó dúdú aláfẹ́ lọ́lá dúdú aláfẹ́ kọ́mọ ọwọ́ yanjú àmọ́ dúdú ẹ̀ pátápátá ẹ̀ṣọ́ tí ó tẹ̀lé ní dọ́rùn ni ẹ̀ṣọ́ ayé lásán ni wal baqiyatu solihat ṣẹ́ra àwọn nǹkan tí yẹn máa kó jọ ṣẹ́ pé lẹ́yìn tó bá kú tán yóò tún ṣẹ́kù khairun inda rabbika yẹn lọ́ọ́ bá ṣe wàhálà fún jù yẹn lọ́ọ́ bá ná ogún lélẹ́rí jù torí yẹn lóore ju táyé lọ thawaban ẹ̀san rẹ̀ pọ̀ wa khairun amala ọdẹ dùn fọkàn sí kí máa rí nǹkan dé bá wájú Ọlọ́run Ànábì wa ní ṣe mọ́ baqiyatu solihat tá ń tọ́lọ́run sọ pé máa ṣẹ́kù tí yàn bá sí mọ́ àwọn sàbí ní kíni wọ́n ní àwọn subhanallah alhamdulillah wala ilaha illallah ẹlẹ́kẹ̀ẹ́ni wọ́n ní allahu akbar òun lámúdélé ni Ànábì sallallahu alaihi wasallam sọ fún Abu Sa'id al-Khudri ní pé istakthiru min al-baqiyati solihat ẹ jẹ́ kí ìgbà máa dárúkọ àwọn azikiri mẹ́rẹ̀ẹ̀rin yìí tá allahu akbar tá mú wálé ní ṣìkẹ́ni wọn ẹ jẹ́ kó pọ̀ jù nínú azikiri yìí ẹ jẹ́ ó pọ̀ gan nọ́mbà tágbára rẹ̀ bá ká èyí tí agbára rẹ̀ bá mọ̀ tẹramọ́ Ànábì ní àwọn baqiyatu solihat tí máa ṣẹ́kù wọ̀nyẹn ẹ tẹramọ́ ẹ jẹ́ ó pọ̀ nínú azikiri yìí hadith náà Imam Ahmadu ní ọgbà wa àti Ibn Hibban hadith mi tí látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam Ànábì ní khudhu junnatakum Ànábì ní ó yẹ mú nǹkan jagun yín nǹkan protection tí yẹn máa fi cover ara lójú ogun shell táwọn jagunjagun máa gbé dání tí wọ́n máa fi bo ìdà àtọfà àti àdá tí wọ́n máa fi guide ara nì òun náà ń pè ní junna Ànábì ní khudhu junnatakum ó yá kí kálukú lọ gbé nǹkan dira rẹ̀ qalu ya Rasulallah aduwwun hadar ṣọ́ta ti dé ni táwọn kan fẹ́ jà wá lógun ni ṣógun fẹ́ wọ̀lú ni Ànábì ní qala la Ànábì ní rárá o ogun kọ́ walakin junnatakum minan nar àwọn kan tí ó protect yín tí ò ní jẹ́ kí náà Ọlọ́run ọ̀rá yín là òun ni mo ní ẹ dìmú qalu an béèrè lọ Ànábì pé kí ni nǹkan ọ̀hún Ànábì ní subhanallah òun ni subhanallah walhamdulillah wala ilaha illallah àti allahu akbar àwọn èdè mẹ́rẹ̀ẹ̀rin yìí Ànábì confirm wọ́n pé protection ni wọ́n kúrò níbi iná ọlọ́mọdé àjóná o Ànábì ní fa innahunna ṣẹ́ra àwọn èdè mẹ́rin yìí tí dúdú à ń fojú di yẹn bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn yà tí ní yawm al-qiyamah tó bá dijọ́ al-qiyamah wọ́n dé mujannabat Ànábì ní wọ́n dé mujannabat wọ́n dùn níwájú wa báyìí ẹ̀sì pé bó bá ti ń lọ àwọn èdè mẹ́rẹ̀ẹ̀rin yìí ó dẹ̀dá wọ́n máa wá dúró níwájú rẹ̀ wa mu'aqibat wọ́n tún dúró lẹ́yìn rẹ̀ wa hunna al-baqiyatu solihat àwọn yẹn gangan là ń pè ní baqiyatu solihat tọ́lọ́run sọ nínú al-Qur'an pé yẹn ló lóore jù ẹni pé wọ́n mọ̀ protect rẹ̀ àwọn ni wọ́n dúró gẹ́gẹ́ bí bodyguard rẹ̀ ń jọ al-qiyamah pé kò ní wọná kò ní sórí ọlọ́mọṣà dóòlà wa kúrò níbi náà ọlọ́mọṣà dóòlà wa kúrò níbi Allahu akbar nínú azikiri tí tó ga jù ní tẹ́ bá gbé túmọ̀ ẹ̀ o yẹn ni pé Ọlọ́run ju gbogbo nǹkan lọ bùkátà tí mo fẹ́ bíyá tó kàmíláyà yìí Allahu akbar Ọlọ́run tóbi jù lọ àwọn ọ̀tá tí wọ́n lérí sí mi kó kubi tí ó gbà pé lágbájá náà á sì máa wo bí ó ṣe ṣe Allahu akbar Ọlọ́run jù wọn lọ Allahu akbar ṣé wíwà àtẹ̀gbò ni wọ́n fi pè lódúgbò tí wọ́n fẹ́ fi bá tiẹ̀ jẹ́ Allahu akbar Ọlọ́run jù lọ Allahu akbar gbogbo tí wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí wọ́n á fi kó bá ọ àtọ̀tẹ̀ àti gbogbo ẹ̀ lẹ́nu iṣẹ́ lẹ́nu owó rẹ̀ Allahu akbar Ọlọ́run jù gbogbo ẹ̀ lọ Allahu akbar Ọlọ́run ju tó fẹ́ ṣe lọ Allahu akbar Ọlọ́run ju tí ń ṣe ọ lọ ìtumọ̀ Allahu akbar kẹnu ẹ̀rí pé òun ni wọ́n yàn fún wa lérí ìrun a bá bẹ̀rẹ̀ ìrun Allahu akbar a bá ń lérí ìrùkú Allahu akbar tá a bá fẹ́ dìde rẹ̀ Allahu akbar sami Allahu liman hamida tá a bá ń lọ sí sùjúdù ńkọ́ Allahu akbar bá ń sọdún léyà Allahu akbar Allahu akbar ọdún àwẹ̀ kí là ń wí Allahu akbar yìí náà ni kò fẹ́ síbi ìjọsìn wa tí ò sí ń bẹ́ ń bí Ramadana wali tukabbirullaha ala ma hadakum tá bá parí Ramadan Allahu akbar la fi kan yẹn tá bá ń kírun Allahu akbar tá bá ń ṣe haji Allahu akbar ń bẹ nu ṣe rẹ̀
tá gbogbo ṣe wá pátápátá Allahu Akbar nítorí pé ó fọlọ́run ọba mọ́ ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ ó ju gbogbo tá fẹ́ fi ti sí lọ́dọ̀ gẹ́gẹ́ bí orogún lọ ẹ dákun ẹ jẹ́ àmójútó òun náà làzíkìrì wa tẹ̀ní ọlọ́run ó gbà lọ́wọ́ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.